Ṣáínà o, ẹ bá mi kí Ṣáínà o. Ṣáínà o, ẹ bá mi kí Ṣáínà ẹ̀gbọ́n mi dáadáa. Aṣíwájú Adésínà Ràṣídì Ṣótádé. Màmá bínú pé mo bá lóye, mo pè ọ́ lóko orúkọ náà fi ń pọ̀ Bọ́ládé. Pardon me. Ẹ̀gbọ́n mi dáadáa, ọmọ mọ̀ sí apá rẹ̀ ó sì mọ̀ ká o. Lílọ bíbọ̀ ẹ̀ ò ní báráyé nu Ṣáínà o. Bó ṣe lé ládùn kan sí i o, àbúrò ayé ò ní ṣẹlẹ̀ sọ́dẹ̀dẹ̀ rẹ̀ láyéláyé. The CEO 21st July ti bẹ ní Nàìjíríà wá bí àti nílùú South Africa, Olódùmarè ò ní jẹ́ kó lùtà ní gbàǹjo. Ṣáínà, bàbá Faruku, bàbá Nafisatu, bàbá Kọ̀wíyù, bàbá Kọ̀wíyá, bàbá Harisi, bàbá ọmọ méjì Táíwò Kẹ́hìndé ẹdúnjọ bí ọmọ agbó orígi réferéfe ọkàn bá bí èjì ló wọlé tọ̀mí wá o. Lílọ bíbọ̀ rẹ̀ ò ní báráyé nu ẹgbẹ́ ọmọlúsà bí ọmọ gbòǹgbò àkàlà o. Bàbá kórìjẹ́ ẹ̀pẹ́ láyé o, ẹ̀yin náà rẹ̀ o. Ẹ̀ẹ́dọ́ gbàlù fún ẹ̀tọ́ ìyàní fọ̀tún ọ̀rọ̀ Olódùmarè níjó burú fún yín láéláé. Ṣèbẹ́ gbaná bí yín sí o, ibẹ̀ lóríru àwọn bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀gbá mọ́lúsà bí ọmọ gbòǹgbò àkàlà. Ogun òjàjà kókó wọn lẹ́gbàá alákẹ́rí o. Bí wọ́n ti ń ṣe ní Mọ́kà náà ń ṣe lẹ́gbàá. Wọ́n ń gbára fámọ́kà, wọ́n golúmọ lẹ́gbàá, wọ́n mú mi sẹ́bìsẹ́bì ní Mọ́kà, wọ́n mú dògùn lẹ́gbàá. Ẹ̀gbàá ké o. Ẹ̀yin lọ́mọ olóró tí ń pàpàyà lórí igi lọ́jọ́ kìíní ẹ̀wẹ̀wẹ̀ tí mo ní ẹ wá fòrò lé bàbá yàn mi o. Ẹni kí n gún yan lẹ́bẹ́, kí n rókà kán mi ní jọjọ. Mo gún yan lẹ́bẹ́ tán, mo rókà kán mi ní jọjọ. Kàkàgá ẹ wá fòrò àwọn mi pẹlẹbẹ gilẹgbẹ lé mi lọ́wọ́. Ó tún dé ẹlẹ́kejì ẹni ń wá o. Kẹ́ ẹ wá fòrò àwọn mi, ẹ tún ní n gún yan lẹ́bẹ́, kí n rókà kán mi ní jọjọ. Mo gún yan lẹ́bẹ́ tán, mo rókà kán mi ní jọjọ. Kàkàgá ẹ tún fòrò àwọn mi pẹlẹbẹ gilẹgbẹ lé mi lọ́wọ́. Ó tún dé ẹlẹ́kẹta o. Ẹni ń gún yan lẹ́bẹ́ o, kí n rókà kán mi ní jọjọ. Mo gún yan lẹ́bẹ́ tán, mo rókà kán mi ní jọjọ. Kàkàkẹ́ ẹ̀ tún fòrò hàn mi pẹlẹbẹ gilẹ̀gbẹ́ lé mi lọ́wọ́. Àṣẹ wòmú lọ́rọ̀ ń kẹ́ o. Ṣáínà, námú náà kúkú lọ́rọ̀ náà lé bàbá tó bí ọlọ́mọ. Olódùmarè ò ní jẹ́ kó o ṣiṣẹ́ lágbára Ọlọ́run. Sọmọ pápá márùn ló ń jẹ́ ẹlẹ́gbàá aláké. Gbogbo wọn pátá ni wọ́n ń dádé o. Olúbàrà ọba ni, Ọ̀ṣínlẹ̀ ọba ni, Olówó Òdùrú ọba ní kúkú ṣe, Bágùrà ń kọ́ ọba ní ṣe, Bàmí Aláké kọ́ sí wọn bẹ́ẹ̀ láàlàáfíà ara ọba ní kúkú ṣe. Mo owó lẹ̀ forí adé. Ṣáínà o, happy birthday to you o. Kẹ́ ẹ pẹ́ láyé o. Ojú yóò ní rí ibi lágbára Ọlọ́run. Ẹ ti ṣọdún eléyìí, ẹ ṣe tẹ̀mí sí long life and prosperity. Ẹ̀sán gbín kọ̀wé ìyú mo kí ọ lọ́gbẹ̀ẹ́nu pọ́sọ̀pọ̀ ọdún láyé o.